There's an unconfirmed report that the federal government of Nigeria, through collaboration with Governor Seyi Makinde of Oyo State, has ordered the arrest and detention of Yoruba activist Sunday Adeyemo, popularly called Sunday Igboho, for asking Fulani to vacate within 7 days the Barapa zone of Oyo State. Recall Sunday Igboho had gone to Fulani community in response to the brutal killing and kidnapping from the said community. A yet to be identified man in the video gave details about the supposed arrest of Sunday Igboho. Yeah, ẹ káalẹ́ mo kí gbogbo lé o. Èmi àbúrò yín náà lélẹ̀ àti èmi ọmọ yín. Ọmọ Yorùbá ni mí tọkàntọkàn. Èmi ò ń ṣe ọmọ àlè Yorùbá. Èmi ọmọ ọkọ Yorùbá ni mí. Èmi ò sí inú ọmọ àlè Yorùbá. Àwa tá a agitate fún Yorùbá nation yìí. A sí inú ọmọ àlè Yorùbá. Àwa kì í ṣe ọmọ àlè ilẹ̀ Yorùbá gẹ́gẹ́ bí Governor Seyi Makinde, àfi tó bá jẹ́ pé nǹkan tí mò ń gbọ́ nípa ẹ̀, àfi tó bá jẹ́ pé rúmọ̀ ní lókù. Àwọn èèyàn sọ pé àwọn fẹ́ lọ. Nǹkan tó yẹ kí wọ́n máa ṣe láti fight fún àwọn ilẹ̀ bàbá ẹ̀. Nǹkan tó yẹ kó jẹ́ pé wọ́n ló ń ṣe. Mr. Sunday Igboho wá dìde láti lọ máa bẹ check security, láti lọ máa wọ́ọ̀nù àwọn ìkà tó ń jí wa gbé. Wọ́n wá ń sọ òde lè lánàá lè sọ̀rọ̀ pé right wo ló ní. Kò ní dá fún yaláya right. Ṣé tí ò bá ní right kò ní self defense ni? Bẹ́ẹ̀ ṣe fọ́ orí burúkú lé wa lórí náà nìyẹn látọjọ́ ẹ̀. A fi ìpéyàn níyìn ni a mọ̀ pé slave master níyìn àbí kò fẹ́ yẹ ẹ̀yin people yìí ni. Ẹ̀dẹ̀ máa tàn wá lójoojúmọ́ adẹ̀ ń wò yín gẹ́gẹ́ bí èèyàn pàtàkì, àṣẹ ẹ̀yin gangan ni slave master wa. Ṣé ìwọ ló rán àwọn people níṣẹ́ kan máa kidnap àwọn èèyàn ni? Tí wo lè jà fún àwọn èèyàn tó jẹ́ pé ẹlòmíì ló ń jà fún àwọn èèyàn, ìwọ tó wá ń bù ni. Ta ló fi yín jẹ Ọlọ́run lórí wa náà? Tá fi lè decide. Ẹ ṣé màmá mi Òsátọ́lá, love you too. Tá fi lè decide. Ìwọ wá ní right láti máa sọ pé kí ni right tí bàbá wa Ìgbòho ní. Ìgbòho èmi mọ̀ sí honourable. Ìgbòho làwọn èèyàn mọ̀ sí gómìnà. Ẹ̀yin useless people, you are no for us. All of you Southwest you go governor, you are useless people. Sọ fún wa kí lè ṣe fún wa. Gbogbo street ojú òkè ń tì yín ni. Ẹ sọ everybody di area boys. Ẹ má try nǹkan tẹ́ fẹ́ try. Ẹ má rò pé bóyá October 1st eléyìí ti yàtọ̀. Tẹ́ bá try mess, ẹ má sí mess. Ẹ lọ kọ́ tiẹ̀ kẹ́ lọ gbé wọn. Ṣé rí àwa tá a wà ń sì yìí, àwa tó ready láti kú ni. Ẹ dẹ̀ máa bọ̀ ẹ wá pa wá. Torí ẹ̀ mo fi tètè kọ síbẹ̀ pé see, we are ready to die. Kàkà kí ilẹ̀ Yorùbá má dúró, ẹ máa pa gbogbo Yorùbá tán. Ó máa wà ní history pé àwọn gọ́fúnà, àwọn leader àwọn Yorùbá, àwọn náà pa wọ́n tán. Gbogbo orúkọ yín máa wọnú ìwé títí láé. Ẹ̀yin tí ò ní yẹ ẹ̀yin olórí burúkú yìí. Èèyàn ń suffer every day by day. Ẹ máa wo màmá 60 years 70 years ó sì máa ru àgbo kiri ojú títì. Ẹ̀yin olórí burúkú ẹ̀ sì ń wọ̀ wọ́n. Ẹ dẹ̀ ń lọ sí abroad. Owó tó yẹ kẹ́ fi tún country ṣe ẹ máa kó lọ sí abroad. Àwọn Haúsá wa ń kó wọ́n bíbà wọ́n fi ń túnú wọn ṣe. Ẹ̀yin olórí burúkú ẹ jókòó síbẹ̀ wọn agbádá orí burúkú kiri ẹ ń ṣe pátí kiri. Àwa ń bẹ́ pè látọjọ́ pé kéèyàn kan dìde fún wa. Eléyìí tó pẹ̀rẹ̀ ní kíná pé tán náà fi jẹ whatever tán bá fi wọ́n jẹ pé kán máa lead ogun ilẹ̀ Yorùbá. Bá a ṣe mú wọn náà ń bọ́rí bọ́rọ́. Bá a ṣe mú wọn náà ń bọ́rí bọ́rọ́. Ẹnìkan tó ta ṣe ẹ̀rí tó dìde gbága ẹ̀ tún fẹ́ máa threaten. Ẹ gbàgbé ṣẹ́rí kó tó di ọjọ́ tí bàbá Ìgbòho tó dìde tó yẹ fẹ́ máa tó lọ ń wọ̀nà àwọn pípẹ́. Àwọn èèyàn ti wà nù gbọ́ already. So ẹ má tanra yín rárá, àwọn èèyàn ti wà nù gbọ́ already. Tẹ́ bá try mess with bàbá Ìgbòho, honestly speaking, ẹ ti mess ilẹ̀ Yorùbá up nìyẹn. Ẹ ti mess torí gbogbo ibi tẹ́ bá dé làwọn náà máa mess yín up. A máa mess generation yìí to the core tó jẹ́ pé wọ́n ní ẹnu ní ilẹ̀ Yorùbá mọ́. Ẹ̀yin idiot yìí. Kí ló ń wọ́ọ̀rì yín gan-an? Àwa lè máa bá tẹ́ bá fẹ́ dìbò ẹ máa rẹ́rìn orí burúkú sí wa gẹ́gẹ́ bí èèyàn pàtàkì. Ó tiẹ̀ wá dùn mí ẹrú wọ Seyi Makinde yìí. Wọ́n ta tún wo bí èèyàn pàtàkì ta tún wo pé bóyá ọ̀kan láwọn ẹja gbárùkù tẹ́lẹ̀ wọ́n tún fẹ́ máa threaten wa. Wọ́n ṣe ẹ́sà sí ń gbà ẹ̀kọ́ sójà, ẹ̀yin nìkan náà lẹ́kọ́ sójà tí àwọn ọmọ yín tí sójà ń lù wọ́n. Ẹ lọ invite àwọn Haúsá kan máa lù wá.
míwá àwọn tí nọ́ọ̀sì tó jẹ́ pé wọ́n tún túrú ẹ̀ ń kọjá lóṣòdì ẹ̀ ń kọjá ní Ìkẹjà ẹ̀ ń kọjá ní anywhere ẹ̀ rí gbogbo àwọn ọmọ yín bí ọjọ́ ọ̀la yín ṣe jágajàga inú yín ò ẹ̀dẹ̀ ronú pé náà kò yẹ kíkiní máa rí báyìí. ọjọ́ ọ̀la afẹ́ réyàn tó fẹ́ dìde fún wa ẹni tá a pè lólórí ogun wa ó ti tìdí mẹ́yìn ó ti dọmọ ẹ̀yìn ogun ẹni tí ó tẹ̀tì ẹ̀dámọ̀ tí ó jẹ́ kankan tẹ́yìn kan máa ń pè ní ọmọ lásán ni òun wá dìde wípé òun ò fẹ́ kí àwọn èèyàn máa ṣẹrú mọ́ òun ò fẹ́ kí àwọn idiot wa máa wá láti far away north kan wá máa pa àwọn èèyàn bíbá yìí ó wá dìde wá ṣé o wo fídíò yẹn ni àbórí ẹ̀yìn people yìí ni nígbà tí èèyàn débi kan tó lọ explain fún wèrè tó péré ní Sẹ́ríkí pé Sẹ́ríkí kí ló dé tó ń pa àwọn kí ló dé tó ń pa wá ọmọ ó dẹ̀ ń bá sọ̀rọ̀ lọ́wọ́ pé kí ló dé tó ń pa wá ibẹ̀ nìkan nínú àwọn ọmọ ẹ̀ ti ń sọ pé no kò sẹ́ni tó ní ìbánu wa kó tó sọ̀rọ̀ tán ọmọ Sẹ́ríkí ti fàbọn yọ lẹ́yìn Ìgbòho sáré kó lọ gba ìbọn lọ́wọ́ ẹ̀ ó gbà ìbọn tọwọ́ ẹ̀ ó ti tún padà dé ó sì tún bá Sẹ́ríkí wèrè sọ̀rọ̀ lọ́wọ́lọ́ ìkan tó fàbọn yọ lẹ́yìn kí kò tó débẹ̀ ó yìnbọn tí ó bá jẹ́ páwọn èèyàn tó lọ́kùnrin ṣé wọ́n nípa wọn ókè gbogbo àwọn tán wá tó kọ bọ̀ lẹ́yìn ọjọ́ ẹ̀ nígbà tí Ìgbòho kúrò nílùú ẹ̀ ṣé gbogbo kọ́nà ṣá bíi pé wọ́n ṣá ẹran kí ni ìwọ sọ fún yẹn ṣé wọ́n ló gbéṣẹ́ fún wọn kán máa pa àwọn èèyàn ni àbí kí ni Ṣèyí ń sọ lẹ́nu ẹ̀yin Ìbàdàn ẹ̀yin Ọ̀yọ́ state anybody tán bá ti jí gbénu ní family ẹ̀ tẹ́ ẹ̀ bá ti lè lọ bá Ṣèyí Mákindé ọmọ àlè nìyí ẹni bóyá òun ló rán àwọn sí kan jí gbé ni tí ò bá jẹ́ bẹ́ẹ̀ kò ní máa go against Ìgbòho ẹni ọmọ Yorùbá bóyá lábẹ́ ni ọ̀ face to face tó ń go against Ìgbòho ewé ò ní jẹ́ fún ẹ mọ́ ilẹ̀ tó ń tẹ̀ lọ tó ń tẹ̀ bọ̀ á bẹ̀rẹ̀ sí ni máa bí ẹ́ àwọn tó kọ́kọ́ fi ẹsẹ̀ tẹ́lẹ̀ Yorùbá dún wọn máa bí ẹ́ spirit wọn máa bí ẹ́ ẹ̀yin ìka olè olórí burúkú yìí. àwọn ọmọ yín wá ń ṣe ẹrú lójoojúmọ́ ẹ dé gbogbo káyọ̀ orí gbogbo ẹ area boys ẹ kò sí anything fún wa fún ọjọ́ iwájú gbogbo ọjọ́ iwájú alẹ́ ti wà mọ́ra tán lẹ́ ti ṣí àmọ́ra yín lọ́wọ́ ẹ tún lọ fi eléyìí tó kọ ẹ tún lọ fi yáwó ẹ̀yin olórí burúkú tí ò ní dáa fún yìí èèyàn kan wá dìde sí kó ń lead wa kó ń lé àwọn pípọ̀ lọ ìwọ kan wá fẹ́ máa threaten àbí kò fẹ́ yẹ yín ni ṣé títí nǹkan jẹ́jẹ́ la bẹ̀rẹ̀ nǹkan tiwa normal o ẹ̀yin fúnra ara yín tẹ̀ ń fe èṣù lẹ́sẹ̀ yìí sìn yìí o tó bá yẹ máa lẹ́nìkan ni terrorist o bọ̀ tó bá jẹ́ pé nítorí ọ̀rọ̀ yìí o gbogbo apátápátá terrorist ni wá o tó bá jẹ́ pé mi ò kàn kí n gbénu gbófò ó likely kó má sí 2023 àyàfi tí Yorùbá nation bá dúró lókù àyàfi tó bá dúró bóyá quality agreement ti wà nìkan ló kù ẹ má ti ẹ̀rọ kan 2023 rárá ẹgbọ́n à ń sọ fún yín bí kìíní ẹlẹ́gi méjì gbé yẹ bẹ́ẹ̀ ìbàdẹ̀lẹ̀ lẹ́mí tí ẹ ṣe bí pẹ́ ìgbọ́rọ̀ tí yàn kan bá sọ̀rọ̀ ẹ máa kọ́ lọ wo profile bóyá èlé ò jẹ́ kankan ẹ ó yìí máa yà yín lẹ́nu pé ọmọ tí ò jẹ́ kankan ló máa rí ẹ̀yìn yálàyà gbogbo yín ẹ̀yin olórí burúkú ọmọ àlè Yorùbá yìí abájọ náà mo ń wò pé ta ló kó bá wa ta ló mi mọ̀ pé ẹ̀yin people the same ẹ̀yin náà lẹ́ kó bá wa ẹ̀yin náà lẹ kó bá wa táwọn kan bá dìde ẹ̀yin náà lẹ máa gbé wọn fúnra wọn lẹ máa ẹ ti ṣe láti dà wá ní àwa àti Nnamdi Kanu kò wọ́ọ̀kì ẹ gbé oríṣiríṣi èèyàn láti dàárín wa rúrọ́ náà ni kò wọ́ọ̀kì ẹ tún wá fẹ́ máa threaten honorable chief Sunday Igboho ẹni kan ṣoṣo tẹ́mi mọ̀ ní ọba for now nílẹ̀ Yorùbá ní ẹ̀ ń sìn yìí òun nìkan ni mo mọ̀ tí wọ́n bá níta ni Jésù yìí sì máa kọ́kọ́ náwó sí Sunday Igboho torí ẹni tó bá dìde tó lè jáde fi gbangba pé mo rẹ́dì láti dá ẹ̀ fún àwọn ènìyàn wọ̀nyí ẹni ẹ̀ ó yẹ kí wọ́n bàjẹ́ lójoojúmọ́ ilẹ̀ Yorùbá dẹ̀ ń gbọ́ ó dẹ̀ ń wọ̀wọ́ lójoojúmọ́ ó ń wọ̀wọ́ sí lójoojúmọ́ àwọn northern dẹ̀ wá dominate ilẹ̀ Yorùbá ẹ̀ẹ́dẹ̀ rí nǹkan kan sọ sí ẹ wo custom of head of custom àwọn ni brutal mi soja àwọn ni immigration àwọn ni kí náà pè navy àwọn ni wọ́n tún wá lọ create Boko Haram ẹ wá ń ru weapon ẹ wá ń bọ̀ owó síbẹ̀ every day by day billions of naira ń wọlé sí Bọ̀rọ̀nù billions of naira ẹ mọ iye àwọn northern people tán ti ara Bọ̀rọ̀nù di billionaire ni ẹ̀dẹ̀ ń kówó yẹn bí ẹ má jẹ́ kí nǹkan ṣe Sunday Igboho ẹ má try ẹ̀ rárá ní protest o tí nǹkan bá ti ṣe àti bẹ̀rẹ̀ ogun nìyẹn o kẹ́ ti tètè rí wa gẹ́gẹ́ bí ọ̀tá káwa náà tètè rí yín gẹ́gẹ́ àti mọ̀pọ́ta wa nìyín náà tẹ́lẹ̀tẹ́lẹ̀ but lórí nǹkan tí struggle tí Sunday Igboho ti fẹsẹ̀ lé anybody nínú yín tó bá pè láti threat ẹ̀ pé má ṣe ọ̀ tó lọ ń bẹ̀ pé rọra fi wọ́n lẹ̀ alálẹ̀ ilẹ̀ Yorùbá máa bí yín o alálẹ̀ ilẹ̀ for the first time
tá a máa rí leader kan tó máa stand ní ẹ pé mo fẹ́ dúró ti àwọn èèyàn mi ìfẹ́ owó tán máa fún mi ìfẹ́ ìran tán máa fún mi but freedom yẹn.